alafia fun yin gbogbo yin kristeni orile de nigeria emi we fun yin nisisin bi iwo ba je iran abrahamu iwo yo je jagun jagun ki won le ma bangelija bi iwo ba si je iran dafidi iwo pelu yo si je jagun jagun ki won ko si le ma bori okun gbogbo emi we fun yin nisisin nibi ti orile de nigeria de duro mi o riru eyin ni omi eyin onigbagbo eyin omo leyin jesu emi ro yin gidigidi bi iwo ba ni bibeli ki oni ayeta bi iwo ba ni bibeli ki oni okigbe bi iwo ba ni bibeli ki oni egbe bi iwo ba ni bibeli ki o si ni awon ohun ija ti iwo yo fi para re mo sugbon emi we fun nisisin bi enikeni ninu yin ba n pariwo oluwa ni oluṣaagutan mi ti ko si ṣara re emi we fun o iku pa emi oluwa ko si mo nipa re bi o ba segbe o segbe nitori ara re ni.